ẹ̀yin ọmọ Olúmọ, ẹ̀yin ọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá Òyàyà, ẹ̀yin ọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá Òyàyà, ẹ̀yin ọmọ Olúmọ. Ẹ̀gbá Ẹ̀gbá ọmọ Lísàbí agbóhùngbò àkàlà, ọmọ eréjogún ọlá ọmọ òsìlẹ̀kùn palẹ̀kùndé, ọmọ àrídìí ògùn lójú òkun, ọmọ ẹni dúdú ó sì nílé gbùgbà tó wà lé òun ọbẹ̀ ẹsẹ̀ kò mọ̀ sóhun tó ń ṣe ní Mẹ́kà tẹ̀yìn kì í ṣe lẹ́gbàá tìyín. Ó mọ̀ mi ìṣẹ́mi ní Mẹ́kà, ẹ̀yin mọ̀ mi odò Ògùn lẹ́gbàá tìyín. Wọ́n gòkè Àràfà ní Mẹ́kà, ẹ̀yin gòkè Olúmọ lẹ́gbàá lákè. Ẹ̀gbá ara àké má jòjò òjò lọ́fà kúkú dín jẹ ní. Ọmọ àjọgbẹ̀rú má jùgbẹ́ ẹ̀kọ́ lẹ́yìn ṣètò rẹ́rú nísìn ẹ̀kọ́ kì í sì nìyàn. Onírúurú ìgbàgbọ́ lálákè Olúmọjọ bí lọ lórí gbogbo wọn. Ìjà kan tí wọ́n jà lọ́jà ń ló tún lu Ẹ̀gbá orílẹ̀ ń ló sọ sóde gẹ́gẹ́ lórí gbogbo wọn lágbẹ́ Olúmọ. Ẹ̀gbá ọmọ òru là á ṣe ẹ̀ka ẹni ìṣerú rẹ̀ lọ sọ nkókò ní farare lọ. Ẹ̀gbá méjì kì í jara wọn níyọ bí kò bá ní báyìí sí èkejì àti ní bá wa. Ẹ̀gbá ọmọ yumu lọ́rọ̀ kúkẹ́ yumu lọ́rọ̀ kúkẹ́ ọmọ olùlọ́kà bẹ́ẹ̀ bá mú mi ẹ̀sà ń gbóhùn ẹnu mi. Àkọ́kẹ́ ẹ̀sà ń dalẹ̀ mi jáde máa ń dán máa já ìgbóyè rẹ̀. Èmi ló máa rọ́jò joyè ọmọ olówó tó joyè méjì pọ́nlé bàbá mi jẹ́.